pín ọbí ni. Bàbá àti màmá torí ìyàwó tẹ́ ẹ ṣe wá rẹ̀ ní bó ṣe lọ sínú ìdílé Adéyẹyè kí agbára Ọlọ́run kó máa bá a lọ. Ó gbẹ́jẹ́ ká rọ̀jò àdúrà lè ránṣẹ́ náà lórí ìpele Yétúndé bó ṣe ń lọ á dára fún ẹ. Ìbejì lẹ́ẹ̀kẹta lẹ́ẹ̀kẹrin lórí ẹlẹ́ẹ̀karùn-ún ẹ pẹ̀lẹ́ ẹ gbàdúrà fún. Ọlọ́run mọ̀ sọ bọ́ọ̀ ti lọ dáadáa lọ́ọ̀dẹ ó fọ́ndẹ̀dì ó fọ́ndẹ̀dì. Mr. Àjọkò sáré dádì àti mọ́mì ń bẹ̀ yẹn photograph. Ó yà fọwọ́ kọ́ wọn lọ́rùn bẹ̀ yẹn lọ́tún àtòsí. Ó yá yá. Ó kọ̀dọ̀ mọ́mì lọ́hùn. Kí ni ọmọ mi gbọ́? Tó ti yí ẹ, á dára fún ẹ. Jésù ní balógun ọkọ̀ ẹ má ṣe jẹ́ ká fò. Olùtakọ̀ wá ní Jésù ẹ má ṣe jẹ́ lọ. Omi Yétúndé, òde bẹ́ òde bẹ́ òde bẹ́ òde bẹ́ ibi táyé rẹ̀ yóò ti dára òde bẹ́ ibi tínú rẹ̀ yóò ti gbọ́ mọ́ òde bẹ́. Dádì àti mọ́mì nídìílé Adéyẹyè ìyàwó yín tẹ̀ torí ẹ̀gbẹ́ lẹ́tà wá ní ọ̀kìnrin àná òun lélẹ́yìí òun náà làwọn dá padà fún ibà ó ti wọnú ilé inú fẹ́ kí mo gbà pátápátá ká jọ owó àdúrà ká gbàdúrà fún ìránṣẹ́ yìí Dádì ẹ̀gbọ́n wọn nìyàwó ẹ gbàdúrà fún mọ́mì ẹ lọ́jọ́ àdúrà lé lórí gbogbo ọ̀tẹ̀ bá fẹ́ kí ìránṣẹ́ náà. Àbí ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n mẹ́wàá mẹ́tàlá àbí máa rọ̀jò àdúrà rẹ̀ ti gbà àdúrà rẹ̀ ti gbà. Olúwa wọ́n ti bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Oya. Bóyá bá Dádì àti mọ́mì gbogbo pátápátá Yétúndé gbọ́wọ́ sọ̀rọ̀ Dádì àti mọ́mì. Ẹ̀rọ máa mì sọ́tún àtòsí. Pàmbó toríbo tó ń bo gbámọ́jọ́ fọ́tógáfà. Ó gbámọ́jọ́ pàdébó toríbo tó ń bo gbámọ́jọ́. Àwọn photographer ṣe ti yà á. Mọ́mì lọ́wọ́ sí Dádì àti mọ́mì lọ́rùn. Ó yá gbogbo àwọn photographer. Ẹ jọ̀ọ́ ọkọ ìyàwó dìde kó o ṣe aṣọ ìdí. Dákọ́ mọ̀ wípé ilé ọlá ló ti wá. Ó yá jókòó. Ẹni bá bí ni là á jọ. Ó jọ bàbá tó bí ẹ lọ́mọ. Ó jọ bàbá bàjẹ́. ọjọ́ mi Ó yá. ọjọ́ mi ó ti rí mi tèmi ni. Ẹ máa pàtẹ́wọ́ fún bàbá ọkọ ìyàwó. Ẹsẹ̀ orí mi kò. Ọgbọ́n tó gbọgbọ́n ni. Bá ń kọ́wọ́ síbi ẹsẹ̀ Dádì kọ́wọ́ síbi àyà Dádì méjèèjì. Mọ̀wọ́ sápá bí àti gbẹ̀yẹn Dádì ẹ pẹ̀lẹ́. Gbọ́wọ́ síbi àti gbẹ̀yẹn sọ́ọ̀dì Dádì. Ọ̀rọ̀ bá mi máa fọwọ́ bọ̀ àyà Dádì wálẹ̀ díẹ̀ díẹ̀. Mi ò gbọ́. Ọkọ ìyàwó lè sọ̀rọ̀ mọ́. Yétúndé wọ́n ní o tún dọ̀pù ẹ̀ wálẹ̀ díẹ̀ sí. Dádì bó lè yẹ kí. Rọ́ọ̀tà lọ, ẹ máa wọ́pọ̀ ìyàwó yọ̀dá. Jésù Olúwa wa. Mọ́mí ẹ̀wò ẹ̀ṣẹ̀ ti rí pé Ọlákúnlé ti bí ọmọ wa bá yín báyìí lórúkọ Jésù ìbejì láìkí nílẹ̀. Jésù kò lè kú bàbá. Bóyá ń kú máa padà bọ̀. Mọ́mí ẹ̀yìn Dádì iṣẹ́ tẹ̀ ẹ̀ ṣe ni. Mọ́mí bò ní. Ó yá on your mat set. Dádì àti mọ́mì ṣe ni pé ọkọ ọmọ yín àtàwọn ọ̀rẹ́ àtọwọ́ àtẹsẹ̀ gbogbo wọn pé síbẹ̀. Wọ́n gbé wíìchì àfi tí ẹnì kọ̀ọ̀kan wá lórúkọ Jésù lẹ́yìn ìgbéyàwó ìwọ̀n ìdílé tó fi wíìchì ààrẹ. Ẹ̀dá lẹ́tùn ìyàtọ̀ sílẹ̀ tí
love láti àti mọ́mìlẹ́lẹ̀ ìkẹta ìgbàgbà fún wọn. Tó ọmọ mo ti fòwúrọ̀ jíjó àbíyamọ fẹ̀rẹ̀ sọ. Ìjọ ọmọ mo ti fòwúrọ̀ jíjó àbíyamọ fẹ̀rẹ̀ sọ. Múlú sọ àbíyamọ fẹ̀rẹ̀ sọ. Ẹ máa jó àbíyamọ fẹ̀rẹ̀ sọ. Ẹlẹ́lẹ́ mùtúrẹ́ ẹ̀jíjọ́ ọlọ́mọ o. Bóyá ìjọ ọlọ́mọ òyìnbó àkárí ìjọ ọlọ́mọ o. Ìjọ ọlọ́mọ o. Ali Baba. Which one? Thank you. Okay. ní báyìí ọkọ àtìyàwó fẹ́ jó wọlé ẹ̀jìdé kẹfíjú àtòwó yẹmu sí Yomi Peters ẹ̀rẹ́yà ẹjọ́ kí làmì ṣe tí a fi pọ̀ bámu yó it's wedding. Today is our wedding day. Bàbá ọ̀run àwa ń bẹ̀ ọ́ àwo lẹ́sẹsẹ rẹ ìgbéyàwó ta ní ṣe ó wá dọ́wọ́ rẹ bàbá dákun jọ̀wọ́ bàbá má má jẹ́ ó bàjẹ́ ọlọ́run ọ̀run dákun máa jẹ́ òdàrú àwọlẹ̀ síwájú rẹ̀ o dákun bàbá. We calling you in the afternoon, we calling you in the morning. Today is our wedding day, we leave everything in your hands. Lord of heaven, we beg you, come and be with us. We lie down before you, O Lord, please Father. Àwa akéèpé rẹ lọ sùn akéèpé lówùrọ̀ ìgbéyàwó ta ní ṣe ó wá dọ́wọ́ rẹ bàbá dákun jọ̀wọ́ o bàbá má má jẹ́ ó bàjẹ́ ọlọ́run rọ̀run dákun máa jẹ́ ó dàrú ráwọ́lẹ̀ síwájú rẹ o dákun bàbá. àdúrà tágbà yìí ọlọ́run gbọ́ àdúrà wa. ìgbéyàwó ẹ bá wa yọ̀ lórí tọkọtaya ire òní oya ọkọ ń bùgà ìyàwó ń bùgà ìyàwó ń bùgà bọ̀bọ̀ ti fún bèbí lórúkà bèbí ti fún bọ̀bọ̀ lórúkà ó yá olólùfẹ́ fa mímọ́ra o ẹ̀yin wife snatchers ẹ sún mẹ́yìn husband snatchers ẹ sún mẹ́yìn bọ̀bọ̀ ti fún bèbí lórúkà bèbí ti fún bọ̀bọ̀ lórúkà olólùfẹ́ fa mímọ́ra màmá bàbá ẹ gbàdúrà fún wa kẹ́ tó máa lọ ẹ gbàdúrà fún wa pé ká bímọ lémọ ká má ṣe ní ìṣòro èṣù má má ṣe yà wá o ìjọ Ọlọ́run ẹ gbàdúrà fún wa o.
wa ẹ gbàdúrà fún wa gbogbo ẹbí ẹ gbàdúrà fún wa. We calling you in the afternoon, we calling you in the morning. Today is our wedding day, we leave everything in your hand. Oh Lord Almighty, we beg you, thank you, Father. Thank you, Daddy. Thank you, Father. Thank you, Mommy. Ẹ ṣé àdúpẹ́. Ẹbí àtọ̀rẹ́ máa ṣe. Àkúrẹ́ àbí. kálẹ̀ kókó kúkú tata lẹ̀ gbà kúrẹ́. mo mọ ti pa. tí wàá làwọ̀dà tó swagalicious comical magical film Mr. Latin tí a pè ní Mr. Magic. Ìbá ní Musanga ẹ sọ pé Musanga. Ìbá ní Bàríà ẹ sọ pé Bàríà. Sọ́ọ̀bì. Musanga. Bàríà. Kí leléyìí? Kí ló wà nú ẹ̀? Ẹni parada. Ẹ sọ pé parada. Ẹni parada. Jẹyàn gan. Ẹ tí ì rí nǹkan kan. Tọ́ba ti pín torí burúkú yín, ẹ má pín sọ́dọ̀ àwọn ọmọ mi o, ẹ má pín sọ́dọ̀ àwọn ọmọ mi mọ́ o, àìjẹ́ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n ẹ ní sùúrù bí a ṣe ń bọ̀ lábẹ́ kan lẹ́ẹ̀lọ́ọ̀kan tí mò ń kí yín bí èèyàn gidi ẹ wo ẹjọ́ yín fẹ́ sọ lẹ́nu ìsìnfẹ́ wàhálà o ẹjọ́ tẹ́ bá sọ pé mò ń pidán ẹni ẹgbẹ́ àtẹ́yìn náà sọ ní ìsìn ẹni mò ń pidán mò ń gbà tí mo wá pidán ọmọ yín wá yà wá wòran ó wá gbà súùtì ọgbà síngọ́ọ̀mù ẹjọ́ ṣé mo wọnú ilé yín wá pidán. Tí kòkó bá ṣe àwọn ọmọ mi, ẹni máa fọlọ́pàá mú o. Ẹ fọlọ́pàá mú mi ẹ sì ń tẹnu mọ́ pé fọlọ́pàá mú mi ẹ lè kìlọ̀ mọ́ ọmọ yín tí ọmọ yín ò bá gbọ́ ẹ lè dín ọmọlẹ̀ kẹ́dì ọ̀n sẹ́ni mọ́lẹ̀. Ẹ̀yin bàbá òṣì yìí ẹ rí. Sọ́yà Sanyẹ̀rì lẹ́rìnwó bí ìran yẹn nínú sinimá wa tuntun Mr. Magic àwa ló ní sọ́jà. wọ́n ní oògùn yẹn débi pé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ nǹkan bá wí ó máa rí bẹ́ẹ̀ wọ́n ní oògùn débi pé wọ́n lè dọ́ka wọ́n lè dèrè wọ́n lè di ṣègbè anything náà lè di. ẹ má bínú. Ọ̀wárìnká Ọláyọ̀mí ọmọ Josephine. ẹni tí mo dárúkọ ẹ ló yọ yìí. Mr. Magic ló ń sọ̀rọ̀ ẹ dárúkọ ẹni kejì. ẹni kejì. Àìkọ́ndú Ọláyẹmí ọmọ Àṣàbí. Àìkọ́ndú Ọláyẹmí ọmọ Àṣàbí. Agbákin ntẹ́ bá fẹ́ ni kẹ́ sọ fún wọn. Ẹ sọ tẹ́fẹ́ fún wọn. Ẹni tí mo fẹ́. ohun tí mo fẹ́ òjò wípé tí a bá ti dé ìpàdé tá a bá dénú meeting wa ẹ sọ fún party members pátápátá ẹ ní ẹ juwọ́ jùsẹ̀ sílẹ̀ fún èmi Àgbàkin
ẹni ẹ̀ bá mi do primary election mọ́ ẹni kan fún mi ní ticket ohun tí mo wá ní. ṣé gbọ́. àṣẹ́gun. wọ́n kàn kún ibi tọ̀dọ̀ wọn o nígbà Ọlọ́run ti ní kí èmi àti ríra wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ti tímọ́tímọ́ gbogbo ọ̀nà ló gbà o gbogbo ọ̀nà ló gbà o sórí gbogbo tí wọ́n lè ṣe fún Ọlọ́run gbogbo ẹlẹ́mi ó ṣe fún ọ bí tí ń tẹ Ọlọ́run gidi tó gbà kọ́ ọ báyàn lálejò só ti yọ kí ni tó fẹ́ jẹ tó fẹ́ mu. mo bá rí ẹ̀bà gbóná gidi ògúfe tó ní àwọ̀ lẹ́yìn àti ọbẹ̀ fún ẹlẹ́gùsí. sọ́ọ̀bù musanga baria. sọ́ọ̀bù musanga baria ẹ̀bà ògúnfe ẹ̀fọ́. jẹun mo gbé o jẹun ẹ jẹ kí ni wo bá wọn màkàjọ mọ̀ mi débi tí mo. kò sí nǹkan kan jẹun. àgbà akéde sẹ́nitọ̀. àgbà akéde sẹ́nitọ̀. ẹ̀dùn pàwọn èèyàn ló ń dìbò fún yín. àwọn èèyàn náà máa ń kíw náà máa ń wà lórí line. oh my god ibi tójú yín dúdú dé ni. àwọn ẹranko àtàwọn ohun ló ń dìbò fún yín. àwọn òkété ọ̀kẹ́rẹ́ ẹmọ́ ejò ìwìn ìmí ìgbéwò sórí báyìí ẹ̀yin ò lè rí wọn. àwọn olójú mẹ́jọ láàrin wọn ta lójú ta koríko gbẹ́ koríko igi ìtàkùn. sọ wọ́n yẹn làwọn fẹ́ kó dìbò fún yín kẹ́ fi wọlé. bọ̀tẹ́lá fọ́ọ̀mù àwọn ni kó ìbò yẹn kó fọ́pọ́nẹ̀tì yẹn. ẹ nílé ṣe yẹn. wọ́n dẹ́ ní ibò 13. mi ò fẹ́ o ẹ jọ nítorí Ọlọ́run mo mọ̀ yín dáadáa o. ẹ sọ pé Kalimba. ẹ tẹ̀lé mi Kalimba. Ìbò mi ìbò. àpótí mi ẹ̀kúnrẹ́rẹ́. Kalimba Malabajara. Kalimba Malabajara. ẹ tẹ̀lé mi ni o Kalimba Malabajara. Kalimba Malabajara. àwa lẹ́ni tá a lọ.